gbogbo àwọn tóun kó tira bí wọ́n ti ń jẹ tí wọ́n mu tí wọ́n sì ń dán o. Ó ní Pasuma ló ṣe gbogbo rẹ̀ nírọ̀rùn, bẹ́ẹ̀ sì ni kò wí fún ẹnikẹ́ni o. Ó ní gbogbo àwọn tí wọ́n jọ jẹ́ akẹgbẹ́ tí wọ́n kọ orin kan náà àti àwọn ọ̀rẹ́ òun tóun pè. Ó ní lẹ́yìn tí wọ́n yọjú sí òun nílé ìwòsàn náà ní oníkálukú wọn ni wọ́n na pápá bora. Ó ní bóun bá pè wọ́n lénìí bóun pè wọ́n lọ́la ọ̀pọ̀lọpọ̀ àwo àwáwí òun ni wọ́n fi lélẹ̀ fún òun o. Ó lámọ̀ oníṣẹ́ rí Pàṣọ, oníPàṣọ dúró tán títí tí ara òun fi yá tí òun kúrò nílé ìwòsàn bí ti mójútó àwọn mọ̀lẹ́bí òun bẹ́ẹ̀ náà ní mójútó òun nílé ìwòsàn. Ó ní odidi ọdún mẹ́ta òun kò sí ọjọ́ kan tí Pàṣọ kò ní yọjú sí òun nílé ìwòsàn àfi ìgbà tí ò bá sí nítòsí nìkan. Ó ní nípa ìdí rèé tóun fi sọ wípé ọ̀rẹ́ kan ṣoṣo tí òun ní tó jẹ́ olùdámọ̀ràn ọmọ ìyá mọ̀lẹ́bí òun ni Wàsíù Àlàbí Pasuma tó sì gbà á ládùúrà wípé ikú ò ní pa